Let us lift our right hand up. Everyone be silent now. I want us to sing the song one time. But the last verse is where you are going to sing louder. The Lord wants to touch people here. Sleep on themselves. They are looking unto God for something powerful. And the Lord said you have not shouted. Let your voice overshadow voices of the people. Hear the one that entered into the garment of Jesus. And power shall come down. Go! Let your amen strike like thunder. Everything you've been crying and you have fasted and prayed. What are these people saying amen? Say amen, let it strike like thunder. After the darkness used to cover yourself. Let 40 people say amen. Ọlọ́run wà ní bíbí agbára rẹ̀. God is here with his power. Àmì kan ni kò ṣe. I want you to say one minute. Ọlọ́run tó fi ìmọ́lẹ̀ hàn fún ayé. The Lord has shown that unto the alágbára tó ju gbogbo tó dá lọ. Wọ́n sún àsọtẹ́lẹ̀ yìí. I prophesy. Gbogbo òkùnkùn tó bu ayé rẹ tó bu iṣẹ́ rẹ. Every darkness that cover your ìdílé rẹ. Bí ọwọ́ sókè dáadáa. Lórúkọ Jésù ó yọ ká kúrò bẹ́ẹ̀. Olúwa ti ń bẹ bí ẹ̀mí ẹ̀ ti wà láàyè. As the Lord lives and our spirit is alive. Bí àmì wá tún ṣe ń lọ sókè sí. As our amen is ascending. Ohun mi bó ṣe ń bọ́ sínú etí ẹ bẹ́ẹ̀ ni àṣẹ ń tẹ̀lé. Ẹ̀mú ẹ̀jẹ̀ dílé. Èyí tó sun àyànmọ́ rẹ mọ́lẹ̀ bí ẹran. Àwọn tó lè sàmì continuously méje ló máa ṣe. People that can say 7 continuously. Wàá ṣe méje. Ẹ̀gbọ́n Olúwa. Hear the word of
of the Lord. Ẹ̀jẹ̀ ìdílé tó so ayé rẹ mọ́lẹ̀. Your household blood that tie your Àánú down. Ọlọ́run tú ọ sílẹ̀. Let God the Lord deliver you. Sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Ẹ dúró dáadáa. Stand right, Ẹ everyone. fi eléyìí wọlé. And we are going to enter through this one. Tí máa sọ pé 1 2 3 go. When I say 1 2 3 go, Hallelujah yẹn méje ni. you are going to shout 7 Ẹ hallelujah. farabalẹ̀. Please be patient. Iṣẹ́ tí hallelujah yẹn máa ṣe rèé. And these are the works that the hallelujah will do. Olúwa sọ pé àwọn kan wà ń bí. The Lord says some people here, Aṣọ tó ti ya ló wà lára wọn. they have total cloth upon them. Olúwa sọ pé àmì ìpọ́njú ni sà. The Lord said this is a sign of poverty Ó upon ní them. ẹnìkan bí. I see another person here. Nínú àwọn ọ̀fọ̀ ló wà. There is a mud. Olúwa sọ pé And the Lord says fún obi tí ń bi sí lóde má bẹ̀. there is a cause of where he is born to. Ẹgbẹ́ ìkẹta sà. Here the third Lórí one. àwọn àràwọ̀ kan wà tó ti wọnú òkùnkùn tó sú lọ. The Lord said that some stars said that enter into that. Nínú òun mú wọn kúrò ń bẹ̀. That he is going to bring them up to Ẹgbọ́n that place. dáàdì mà. Here everyone. Hallelujah méje ni ó ṣe yẹn o. These 7 hallelujah will do the work. Wà á kéde ẹ̀tẹ́ ìjọ dúró. Want to shout more than the person you are standing. Agbára yóò wá tọ̀run pàlẹ́ ọ. And the power from heaven shall come upon Ẹgbẹ́ you. yóò dẹ̀ kọ lu ara rẹ̀. And Holy Spirit shall descend upon Ọkọ̀ you. ọ̀fà àtijọ́ yẹn á jáde fún ara rẹ̀. Every long time arrow shall leave your Ẹ body. bá ti gbọ́ 1 2 3 go. When you hear one city go, Wọ́n dùn ó dé ìyà. don't wait for anyone. Ọlọ́run ọ̀gá ògo. God of glory, Ọlọ́run májẹ̀mú iṣẹ́ ìránṣẹ́ yìí. God of covenant of Yóò ministry sọ̀kalẹ̀. shall come Kí down. hallelujah méje yẹn ó tó pé. What is the hallelujah Ó sì complete? kéde òmìnira rẹ̀. You shall be. Olówó 1 2 3 go. Yes. Yes. Ẹ̀yin ló go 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 Glorify go. God, glorify God. Glorify Bá a ti wọ́n fún Jésù dáadáa. and for Jesus very well. Jókòó lẹ̀. And have your seat. Amen. Amen. We are here to pray, A wà níbí láti gbàdúrà. but I want to explain the prayer we are going to pray. Ṣùgbọ́n Just a little, mo fẹ́ ṣàlàyé àdúrà tá a máa gbà fún wa díẹ̀. because I want us to pray just about 40 to 50 minutes. Mo fẹ́ kí a fi bí ọgbọ̀n àbí ogójì ìṣẹ́jú ká fi gbàdúrà. But I love to explain the prayer point before I ask you to pray. Ṣùgbọ́n màá fẹ́ràn láti ṣàlàyé kókó àdúrà tá a fẹ́ gbà kó tó di pé a bẹ̀rẹ̀ sí gbà. God bless you. Ọlọ́run á bùkún fún yín. Mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ tí mo ní láti wà níwájú ẹ̀yin ọmọ Ọlọ́run báyìí. I appreciate the grace of God for standing before the children of God like this. Amen. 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 Mo wá ń kí àwọn bàbá wa. And I appreciate our Father in the Lord. Lọ́run àmọ́ mo yín tẹ̀síwájú sá. God will uphold this. Mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ tẹ́ fún mi láti dúró níwájú àwọn èèyàn Ọlọ́run. I thank God for the grace given to me to stand before the Kí children of gbogbo God. wa Ọlọ́run Ísírẹ́lì á máa ràn wá lọ́wọ́. And I greet everyone. Lord, I enjoy the administration of the choir. God bless you. mo fẹ́ràn iṣẹ́ ìránṣẹ́ àwọn akọrin. Ọlọ́run á ràn lọ́wọ́. Amen. Bẹ́ẹ̀ ká farabalẹ̀ gbọ́ ohun tí Olúwa yóò ṣe ní òní. I want us to patiently listen to what God will do today. Ìyanu ló máa jẹ́. And it shall be wonderful. Yóò dẹ̀ dára fún wa. And it shall be well with us. Ohun tó wà wájú mi ní kúkúrú. What is before me in Wá short? tó lọ pray. Before we go to pray. Amen. Amen. Tó bá wà ń bí kí hallelujah If you kan. are here, shout hallelujah. Ó ní ogun inú ẹ̀jẹ̀. There's a battle in the blood. Nǹkan tó lágbára ní sà. There is something that is powerful. Wọ́n mú gbàdúrà pé ká lè parí àdúrà rẹ̀ lónìí. But I just pray that we should finish the prayer today. Olúwa Ọlọ́run Ísírẹ́lì yóò bá wa sọ̀rọ̀. And the Lord God of Israel shall speak to Nínú us. ọ̀rọ̀ náà a ó rí Ọlọ́run. In the world we shall see God. Bí ọ̀rọ̀ ṣe ń lọ lọ́wọ́ ọwọ́ agbára yóò kàn wá bí As tá the wà. world is going, hand of power shall touch Ẹ us. ṣe àmì dáadáa. Say better amen. Ogun tó wà nínú ẹ̀jẹ̀. The battle that resides in Èsì God's nǹkan blood kékeré o. is not something small. Adúlọ́wọ́ Ọlọ́run fún àwọn bàbá tí wọ́n múrú àwọn àkòrí ńláńlá yìí. We appreciate God for our Father that chose this type of Bí topic. ogun ẹ̀jẹ̀ bá ti ṣẹ́ fún yàn. If the battle of the blood is conquered for one, Ẹjọ́ sá ẹni yẹn ti di òmìnira láyé àti ọ̀run. see that person is free on earth and in heaven. Ẹ jẹ́ sòótọ́ kan fún yín sà. Let me tell you a truth. Tí ogun inú ẹ̀jẹ̀ ọba ṣẹ́ fún yàn. If the battle in the blood is not conquered for a man, Ó lè mú yàn lọ́rọ̀ àpáàdì. can take one to hell.
ogun inú ẹ̀jẹ̀ ló fẹ́ kó bá Mósè. It is the battle of the blood that implicated Moses. torí ìran rẹ̀ ìran Léfì ni ẹ̀jẹ̀ bínú ló wà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Because his tribe is Levite, is the blood of anger that resides in his blood. ogun inú ẹ̀jẹ̀ náà fẹ́ kó bá Dáfídì. And that one want to affect David too. Agbèrè. That of fornication. ibẹ̀ kí mo wá lọ lónìí. I'm not going to that side today. ogun inú ẹ̀jẹ̀. The battle of the mo blood. fẹ́ tí a bá ti bẹ̀rẹ̀ àdúrà kó o bínú gan. When we start praying, I want you to be àdúrà bí annoyed. kò ní pray mọ́ lọ́dún yìí. Just pray today as if you not pray torí pé every tí ogun inú ẹ̀jẹ̀ bá ń dàyàn. Because if the battle of the blood is affecting man, tó bá fi ọwọ́ sí iṣẹ́ ó lè fẹsẹ̀ yí dànù. if he walks with his hand, he can cast everything away with his ogun head. náà pè ní ogun inú ẹ̀jẹ̀ yìí. What we call the battle of the blood. ó lè mú kí ẹnìkan kó dìde láàárọ̀ kó lówó kó kọ́lé kó sì dalẹ̀ kó sì máa tún tọrọ jẹ. It can make a man to rise early in life and be rich, having house, have car, Bí o ti have jókòó everything, yẹn. and be begging at old ẹ fún age. wa ní àdìtú ọ̀rọ̀ kan ọ̀rọ̀ bí ojókòó sí. As you are seated, I want you to tell a mystery. inú ẹ̀jẹ̀ ìdílé tí a bí èmi àti yín sí In sàáfà the family where you and I kí ló were máa born, ṣẹlẹ̀ mẹ́. what is it that happened there? Bàzárẹ́ sọ nǹkan bíi mẹ́rin àbí márùn fún yín àwọn ọgbọ̀nú àdúrà. I'll tell you like 4 or 5 things and we enter into prayers. Amen. Amen. Genesis 37 verse 1. Genesis 37 verse 1. ẹ̀sẹ̀ ìgbélì bíi méjì ni màá sáré kà. I will read like 2 scripture verses. Amen. Amen. Dàbí pé màá ẹ bá mi kà torí mo fẹ́ yá bíbélì àwọn bàbá wa lórí pẹpẹ yìí. Jákọ́bù sì jókòó ní ilẹ̀ tí bàbá rẹ̀ sì ṣe àtìpó. yóò dára fún yín ká. Jákọ́bù sì jókòó ní ilẹ̀ tí bàbá rẹ̀ ti ṣe àtìpó. Àní ilẹ̀ Kénáánì. Yes. Wọ̀nyí ni ìran Jákọ́bù. 37 verse 1. God bless you. Amen. wọ́n bẹ̀rẹ̀ ìtàn Jákọ́bù ń bẹ̀ yẹn. They started the story of Jacob there. ibi tí bàbá tiẹ̀ ti ṣàtìpó. Where your father also dwelt, òun náà padà bẹ̀. he went back there. 1 King 21:29. 1 King 21:29. ẹ bá mi sáré síbẹ̀ yẹn náà. 1 King 21:29. Ìwọ rí Áhábù tirẹ̀ ara rẹ̀ sílẹ̀ níwájú mi. Yes. Nítorí tí ó rẹ ara rẹ̀ sílẹ̀ níwájú mi. Yes. Èmi kì yóò mú ibi náà wá ní ọjọ́ èmi rẹ̀. ò mú ibi yẹn wá ní ọjọ́ rẹ̀. ṣùgbọ́n Ní ọjọ́ ọmọ rẹ̀ ni èmi yóò mú ní ibi ọjọ́ náà ọmọ wá ẹ̀ àwọn ọmọ tó bí náà máa dìyà ẹ̀. sórí ilé rẹ̀. ẹ wo bí sà. Lókè. ọ̀gbọ̀rọ̀ kan tí à ń là kọjá sà. Many things we are passing through. wàhálà tí àwọn òbí wa ti gbé lẹ̀. Is a problem my parents have ní started ìran. in generations ago. wọ́n sọ mi pé I am saying it. ogun inú ẹ̀jẹ̀ ó lè lọ láti ìran kan dé ìran kan fún bí ìran bíi mẹ́wàá. I said that the battle of the blood can move from one generation like 10 generations. ìran tó bá ṣẹ́gun tiẹ̀. And the generation that conquers tó bá kọ́ lọ́wọ́ ẹnìkan ló lè bọ́. when they are free, they can be free all. ìran mẹ́fà méje mẹ́jọ wọ́n lè máa ja ogun kan náà. 5, 6, 7 generation can be battling with the same battle. ọmọbìnrin kan wà kó bí ọmọ. I have a woman does not give birth. ó lò 15 years ilé ọkọ ẹ̀. She spent 15 years in her nígbà tí husband house. gbàdúrà. And when she was praying, wọ́n ní kó lọ bèrè lọ́wọ́ ìyá ẹ̀. they said she should go back to her mother to ask. ìyá rẹ̀ sọ pé And her mother said nígbà tó ń lo 21 years ilé bàbá rẹ̀. that when she spent 21 years in her ẹni father's tó house bí ẹyọ kan yìí náà. until she gave back to her. nígbà tí ìyá òun lo 18 years ilé ti yá tiẹ̀ yá ìyá ẹ̀. The grandmother, when she spent 80 years, he gave back to that one. ogun inú ẹ̀jẹ̀ lè lọ láti ìran bíi mẹ́ta mẹ́rin. The battle of the blood can move from 3 generations to 4. ó lè lọ láti ìran bíi márùn-ún ó lè àfẹ́tì ọmọ bíi mẹ́ta. It can affect from generations and all grandchildren. torí pé ẹ wo bí Okay. báwo wá ní ogun inú ẹ̀jẹ̀ yìí ara ta láti lè kó. From who can we be infected with this battle of the blood? mà tí ẹnìkan bá bímọ ń sìn tó wá fẹ́ di wàhálà láàrin bàbá méjì. If someone give birth now, it can cause a problem between 2 fathers. sẹ́jẹ̀ ìyá iná máa gbà. Between 2 men. Is it the Ẹ̀jẹ̀ blood bàbá. of the mother they are going to take ẹ̀jẹ̀ dání. for verification? Who? ẹ̀jẹ̀ bàbá. Father's blood. sẹ́rí gbogbo ọmọ tí à ń bí bá ti jọ dúró yìí. All the children who are giving birth ẹ̀jẹ̀ to us. bàbá wa ní wà lára wa. It's the blood of our father that reside in our blood. ogun tí o bá ti rí wàhálà kan tí bàbá rẹ̀ ń là kọjá ó ń bọ̀ wá sọ́dún ẹ̀ tó o bá tètè àtàkì ẹ̀ dé If lálẹ́ you yìí. see a problem your father is facing today, if you don't attack it on time, it's still coming back to you. ohun tí ń ṣẹlẹ̀ sí ìyá nígbà míì kì í sábà borí ọmọ ṣùgbọ́n ogun tó bá wà lórí bàbá
tí ọmọ ọba ṣọ́ra ó lè pa. Problem that affects women, mothers at times does not overcome children all the time. ẹnìkan sàmì torí kò sọjí la wà. You say amen. ogun tí ń gbénú ẹ̀jẹ̀ rẹ̀ ó yẹ kó jáde. That you should go out. nǹkan àkọ́kọ́. The first thing. ohun tí àwọn ìran kẹrin rẹ bá ti ń là kọjá ó lè ṣe àkóbá fún àyànmọ́ àti ògo rẹ. What your fourth generation has been passing through before can affect your glory and destiny. Genesis 16 verse 1. The book of Genesis chapter 16. Genesis 25 verse 21. And Genesis 25 30. Genesis 30 verse 1. And Genesis 30 verse 1. ẹ bá mi kọ́kọ́ ka 16 verse 1. ẹni tó ní máìkì. Sarah aya Abrahamu kò sì bímọ fún. kò bímọ fún Sarah. ẹ lísìn kẹ́ni mo fẹ́ ṣe pray ni mo ṣe sọ̀rọ̀. For you to know how to pray. ẹ̀yin dẹ́ wà lókè are you listening to me. People on the gallery. Do you okay. Sarah aya Abrahamu kí wọ́n ní kò ṣe fún. does not bear him any children. Kò sì bímọ fún. kò bímọ fún. Ṣùgbọ́n ó ní ọmọ ọ̀dọ̀ kan obìnrin. Genesis 25 verse 21. Genesis 25 to 21. yes. Isaki sì bẹ Olúwa fún aya rẹ̀. Isaki bẹ Olúwa fún aya rẹ̀. Nítorí tí ó yàgàn. ta ló bí Isaki. Who gave birth to ẹ máa Isaac? dáhùn. Answer my question. kí wọ́n ní Abraham àgà àkọ́kọ́ ta ló yàgà. The first Abraham orí ta ló tó bọ́ sí. and now came to ẹni sùúrù. be patient. Genesis 30 verse 1. Nígbà tí Rákẹ́lì sì rí i pé òun kò bímọ fún Rákẹ́lì náà tó bímọ fún Jákọ́bù. and Rachel did not give birth. ta ló bí Jákọ́bù. Who gave birth to Jacob? bí àwọn iye ṣe súnmọ́ náà tó ogun ẹ̀jẹ̀ tó transfer lára Abraham ogun ìyàgàn yẹn ó sì ń lọ nínú ọ̀ràn wọn ń lọ nínú ọ̀ràn wọn ń lọ nínú ọ̀ràn wọn. As they were so close to God, even the generation battle is a battle in their ó blood. wọ̀ tún ẹ̀ sókè. Raise your right hand up. ogun tó ń lọ nínú ọ̀ràn rẹ tó gbé wọ bí. The battle that move in your generation that ẹ you kó move lọ yé mẹ ó yẹ jáde out of you. Are you listening to me? Ṣé ẹ̀ ń gbọ́ mi? àsìkò tá a jáde ni mo ṣe sáré tí mo ṣe sọ̀rọ̀ mo Because of fẹ́ time kẹ́ pray. for you to pray well. mo fẹ́ kẹ́ gbàdúrà gan. I want you to pray lóde máa sáré báyìí torí That's ọ̀rọ̀ right. àdúrà lọ́wọ́ àlẹ́ yìí. because we have the case of prayer here. ogun tó wà ní ẹ̀jẹ̀ The battle that resides in the ó blood lè pa bàbá can kill the man, wọ́n father, pa àwọn ọmọ rẹ̀ and kill his children, ó lè mú kí èèyàn má rogun èlò láyé. and make man not to use his glory in ó life. ti jókòó máa wo ìran tá a ti bí ọ. As you are seated, consider the kí ni things ó you have fà been tí for. wọn ò rí fà. What is it that they pursue What that they the were hell unable to fà? get and they want to Number get two. it? Ẹlẹ́kejì, your family cause ìpè can ìdílé rẹ̀. be easily transferred to you through the family blood. Ìpè ìdílé ènìyàn ó lè wá sórí ènìyàn nípa ẹ̀jẹ̀ ìdílé èèyàn. èpè tí wọ́n ti gbé ìdílé sẹ́. Because they have raised upon ẹ̀yin ọmọ us family. alágbájá o. That all the children of this Báyìí ọmọ ní fún yín. one, this will come upon you. torí pé ẹ̀jẹ̀ tí ó wà lára bàbá ìyá yẹn tí wọ́n ti jọ bára wọn lò pọ̀ Because yóò bọ́ God sórí ọmọ náà. will be transferred because of the fusion of the blood in that of children. sẹ́ẹ̀rí ẹni tó títí ìbá ṣe ikú Jésù àti àjíǹde. If not for the ẹni death tó bá and fẹ́ bọ́ resurrection, lọ́wọ́ ègún ẹ̀jẹ̀. anyone that wants to be free from death of the fa cross, gbogbo ẹ̀jẹ̀ ara rẹ kú o. your blood will be removed. Everything will be removed. ẹ wàá máa dé replace yẹ. And I don't know what you are ṣùgbọ́n going torí to do. Jésù ti kú báyìí. Because Jesus has died. ìdí àdìtún tó jẹ́ kí ẹ̀jẹ̀ jáde lára Jésù wá And sílẹ̀ the nìyẹn. ministry that make blood come out of Jesus torí ègún Christ. ẹ̀jẹ̀. Because of the cause of the blood. kẹta The third one, the family blood is power has power over all the children of that family. ẹ̀jẹ̀ ìdílé ó ní agbára lórí gbogbo ọmọ tó bá ti inú ìdílé ń jáde. gbogbo ọmọ tá a bá bí sínú ìdílé yẹn. All the children ẹ̀jẹ̀ yẹn ní ọmọ control. that blood will be controlling us. ìdílé mi ìbínú ni. It's annoyance, anger. bí aláfiṣe tí ẹ máa ń bínú báyìí tí wọ́n bá When ti they rí gbogbo are àwọn òní angry, gbọ́. if they have not seen red oil, ìmí wọ́n lọ bí adìẹ báyìí ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n ti wọ̀ lẹ́nu. even some will go for fowl to slaughter and wọ́n á put ní their blood bí in. sọ́mà lónìí. Is this tí what is bàbá rẹ̀ the bàbá ń bínú bí ṣe máa ń rẹ̀ The jù. way his father also ẹjọ́ sà ohun tó fi jọ bàbá rẹ̀ yẹn ń bọ̀ wá wọ́n fògùn náà jọ. the battle that makes you to resemble your father is the same thing. wọ́n ní ẹ mọ̀ bàjá o. Don't fight him. ìdílé wọn bí ẹ ṣe máa ń ṣe nù. That's the way they do in their family. ẹ má ti jó ta ni ẹ ti sọ fún yín pé Don't be ashamed. Who has it been told to you gbogbo nǹkan lè jọ bàbá ẹ. that everything you resemble your father? sórí gbogbo tó o fi jọ o. See everything that makes you yóò to padà resemble. hàn
With final later ohun tí bàbá yẹn náà ṣe what the man could not yóò padà affect do yẹn náà. will affect you too. ẹnìkan ni mò ń bá sọ. I'm saying to someone, àmì ìdílé lára rẹ kó parẹ́ bí o ti family lọ. shall be destroyed in your life now. ìkẹrin. The fourth one. ó lè trace ogun tó ń jà padà sínú ilé tá a ti bí ọ. You can trace the battle you are battling with to your household. dá padà lọ wò kí ló ń ṣẹlẹ̀ lé wa. Trace it back home. That what's it that is happening in our house? bó làwọn ọmọ ilé wa ṣe ń ṣe. How our children are behaving. níbo náà máa ń dé tá máa ń dúró. Where do they get to that they come down? níbo la ti máa ń mú wọn lẹ̀ tí wọ́n èlé lọ mọ́. Where is the limit for that they ẹ máa gbàdúrà lónìí go? báwọn. You are going to pray well today. a máa gbàdúrà tó o bá gbàdúrà mọ̀ wá rí àmì. If you pray very well, you are going to say the ẹ̀yin time. táwọn ọmọ yóò sin bí ẹ máa gbà fún ọmọ You ìta fún wọn. that your children are not here. Ibi You are tí going to lágbájá pray. wà. Where this child is. ẹ̀jẹ̀ ogun tí ń bẹ lára rẹ̀ bẹ́ẹ̀. Blood of battle is life dry up. iṣẹ́ tá a fẹ́ ṣe nìyẹn. That's the one we want to do. ẹ wo bí sà. Look here. bí ọba ti ń la kẹ́kẹ́ kọjá padà sílé yìí. If you have been passing through something, just go back to your home. ẹ jẹ́ sọ story kékeré kan fún mi. Let me tell you a small story. in 2005 In the year 2005, tí mo kọ́ ilé kan mo wá fẹ́ kó lọ síbẹ̀. I was building a house and I want to park in. gbàtọ́ wá di alẹ́ mo wá ti kó lélẹ̀ yẹn. In the night, the day I Hey, listen. I couldn't sleep. wọ́n á jókòó sí sitting room. I sat in the sitting wọ́n room. sá ń wo káàkiri. I was just looking àtò around. tó bí 12:31. When it was like inú ilé bẹ̀rẹ̀ 12:30, sí gbóná. and everywhere was full of heat. àga tí mo wá lie down sí. And the chair I was lying it's not down on. exaggeration I'm telling you reality this is Mi ò the sọ àdìgbò, mo ń sọ bí anybody ṣẹlẹ̀. telling lie here that person is the problem of himself. Ẹni tó bá ń parí ẹrú bí oníṣòro fúnra rẹ̀. ẹ wo bí sà. Lókè. àga tírísítà yẹn ó sì gbéra nídìí mi báyìí. And the spirit that lifted ó himself gbéra lifted ó gbé mi himself sókè. and lifted me up ó wá fẹ́ jí mi lẹ̀ báyìí. and wanted to cast me down. mo wá fọwọ́ kan tilẹ̀. And I was using one hand to touch the ara mi ground. wà bẹ́ẹ̀. And my body was there. lórúkọ Jésù padà. And I said in Jesus' name, ó wá back to tọ̀ your mí mọ́lẹ̀ position. gbáà. And put me bá down. sádìde. And I quickly ran up. olúwa ní And Lord said to me, tó bá jẹ́ pé ó bá já ọbọ̀ ni ó yàrá lọ́wọ́ lẹ́sẹ̀. if you fell down from that chair, that you are going to be padà sílé paralyzed. yín kò sí ọmọkùnrin ilé yín kan tí máa ń kó lọ ilé rẹ̀. Say, go back to your household. None of your male children go back mo to wá your rántí house. pé lóòótọ́ And I could remember tèmi freely lójú báyìí that what I could say, dédé rí dádì mi. that to his father, ó bá dọ̀ láti máa dákọ̀ dádì mi bí gbogbo yín ẹ̀ mọ̀. if I mention the name of my father, ó ṣe mọ ìyàn yes, tó lókìkí tó as influential as what, wọ́n ìjọ kọ́ sọ́ọ̀bù. he never built a shop. ẹni tó tíra ẹ̀ nínú àwọn àbúrò The wọn one tó lówó that had òkú ẹ̀ la money, gbé lọ. we took his cup there. bá dùn àrà mi lọ́wọ́ mo sọ fún wa pé tá a bá But gbàdúrà prayer helps ewu you. ogun inú ẹ̀jẹ̀ yẹn bẹ fúnra ẹ̀. But I'm telling you, if you can mo pray, síbẹ̀ the ó blood will tẹ̀lé mi help. déjọ́ tí mo kó lọ. And follow me Ìwọ. today I started. Thank you. lọ́wọ́ ní dìde lẹ̀. The Lord said I should kí stand. tó lọ ẹ̀yìn àwẹ̀ 30 days ni o. Before I could pack it, I fasted for 30 ìwọ days. ìṣe bẹ́ẹ̀ lé yín. They don't do this thing in your house. ìjọ kejì tí mo pe dádì wa. And the following day I called my father. òsì mo ránṣẹ́ sí wọn. I just sent to him them. wọ́n wá ní I said, ẹni tó lọ sọ pé wọ́n wá ń sun ẹkún. and he wept. èyí ta lẹ sọ pé kó lọ Who jẹ do you say ọmọ baptism? ẹ My bá child. gbé wá. Call him for me. kí lẹ ló ṣe náà. What did he do? ó kó lọ lé He ẹ. packed to his own kò house. ṣẹlẹ̀ rí. Has never happened before. bàbá tí wọ́n ṣe báyìí. His father was bàbá wọ́n ṣe báyìí. and his grandfather was bàbá wọ́n ṣe báyìí. and great grandfather. àwọn ṣe báyìí. And the fourth sáré brother. lọ́dún èèyàn bíi méjìlá. Like 12 people were Nínú ilé kan. in one household. kò sọ́kùnrin tó ń jáde. There's ẹ wá wo bí Jésù ya wèrè sí. And now see where gbogbo àwọn àti God wa ni ẹ kọ́lé. all our sisters are Wọ́n giving tó pay out, rent. even they are giving out rent. All our females. àwọn obìnrin. All our females. ẹnìkan wà ń bí. There's someone here. wọ́n tí àwọn ọmọkùnrin ilé yìí kì í ṣe. What your maid children couldn't do, yóò torí ẹ bẹ̀rẹ̀ I láì sá. start from you. ìṣeré tí ó gbà lọ́wọ́ àwọn obìnrin ìdílé rẹ. The success they are taking away àmì from ọmọbìnrin ìsàmì á lè padà fún ọ you bẹ́ẹ̀. is son unto you. dòkólẹ̀ òkú ìṣẹ́jú bíi mẹ́sà. Sit down it to me like 3 wọ́n minutes. sọ̀rọ̀ nípa ogun olú ẹ̀jẹ̀. I'm saying no battle of the bí blood. ọba múra sí i. If one is not well prepared, a máa dá padà lókè. can stop one from kéèyàn ti bókè tán báyìí. when one has gone into yóò lè the dá padà wá and bẹ̀. bring one down.
wà á tẹ̀sí ẹ̀jẹ̀ lé yín. You are going to trace your household blood. ó ló burú jù. What is so bad? àwọn bàbá wa tí wọ́n mú àkọlé yìí. Our fathers that chose this topic ìran ńlá ni. is a great vision. ògùnú ẹ̀jẹ̀. The battle of the blood. kò sí tí ò lè sọ̀yàn dà. There is nothing cannot make man. Dávidi Jákọ́bù. Jacob. ó ní ẹ wá. He said, come, ìyọ̀mọ̀ Ísírẹ́lì. you Israelite. ẹ jẹ́ sọ tí wọ́n bá yín lọ́la fún. Let me tell you what will be happening to you in ó the ní future. Rúbẹ́nì. He said, Reuben, wọ́n ní àkọ́bí you are mi. my firstborn. ẹni rúru bí omi. You shine like water. títayọ̀lá. The excellence of Ayọ̀ you. agbára. Excellence of power. ò ní tayọ. That you shall not excel. ó gbélé lórí. He ẹ blessed lọ upon bí them. kẹ́ lọ wọ àwọn ọmọ Rúbẹ́nì. And go and consider the children. wọ́n ra mọ́ bẹ́ẹ̀ ni. They are couldn't succeed. olóògbé ti Léfì ni ó ní Léfì ó ní They ìdá want rẹ to level that your ìbínú ni sword is of wrath. ìdá inú bínú fùfù. That is of wrath. ti Júdà náà. That of Judah. gbogbo ọmọ tó bí ló gbé sépè. That all his children he caused. méjì lọ́yọ̀ lẹ̀. But he left out. ẹ wá wò Jósẹ́fù nìkan tí ò forí sànkà lọ́dọ̀ bàbá He ẹ̀. did not took something from his father. ó ló bí Éfúrámù àti He Mánésì. was the one that gave back to Ephraim and àwọn ọmọ méjèèjì yìí and these two children. àwọn ní Ísírẹ́lì fi wá ń gbàdúrà. And they prayed by their names. ogunnu ẹ̀jẹ̀. The battle of wá the blood. gbàdúrà díẹ̀ lónìí wa. We are going to pray prayers ẹ today. gbọ́ ìkarùn-ún. And here to the fifth one ó parí síbẹ̀. that ends here. a lè yí orúkọ rẹ padà. Your name can be changed, ṣùgbọ́n but kò ṣeé ṣe ká pààrọ̀ ẹ̀jẹ̀ ara ẹ. it's not possible for the blood in you to be changed. ẹ̀jẹ̀ ìṣòótọ́ fún yín. Let me tell you the truth. mẹ́díkálì Medically, àwọn àìsàn kan bẹ tó jẹ́ pé àwọn olóyìnbó àwọn onímọ̀ṣègùn òyìnbó gan sọ pé That the tó bá ti physician ṣe ìyárí ó lè sọmọ. that if that one has affected the mother before can be transferred wọ́n gbà to pé àwọn àìsàn kan wà tẹ́nìkan bá ní bíi diabetes. like sickness like wọ́n á diabetes. béèrè pé They will ask kọ́ lọ wádìí ó ti ṣe wọ́n ẹ̀ẹ́dẹ̀kan ní. that thing has occurred. ìyá rẹ̀ lè mọ́ ni Their mother bàbá lè mọ́ ni wọ́n á ti kọ́ lọ béèrè. that they should go and ẹnìkan á ask ní bí ẹni bí that rẹ́kẹ́rẹ́. like fourth generation will be having it. bẹ́ẹ̀jẹ̀ rúru bá ń ṣe màmá rẹ̀ If máa múra rẹ̀ lẹ́nu. attention is happening to your mother, àbí kọ́ bá lè gbàdúrà. unless you can pray. ohun tí àwọn oníṣègùn òyìnbó lọ́gbàgbọ́ bẹ́yẹ o. Physician believe that way. tí àìsàn kan bá wà nínú ilé That if there is a sickness in one's nínú house ìdílé and with family, ó possible kí àìsàn yẹn kó máa ṣe àwọn ọmọ ilé yẹn. that it's possible for the sickness to be affecting all the children in the household. ìdílé kan wà nìbàdàn There is a family in kò Ibadan. sí bó ṣe lè ṣẹlẹ̀. That's no matter how it at least happens, ẹ máa rí wèrè mẹ́rin. you are going to see 4 mad people in their family. ó possible. It's not possible. It's going to happen. ìdílé kan wà nìbàdàn There is another family in kò Ibadan. sí ọmọ ilé wọn sà. None of their children. tó bá lọ ilé ọkọ tó bá kọ̀ láti òkú yọ padà wá dálé mọ́sù. If he goes to his matrimonial agboolé olómọ̀ọ́sù náà wọ́n tó pè é. they go back to their father's yóò ṣe house. tí ẹ padà lé wọn. He's going to commit one ẹ̀jẹ̀ náà ni ó his ó blood. ṣàṣìwàwù náà. She will misbehave one ọmọ day. rẹ̀ fún lẹ́yìn kò lè tẹ́ lọ́rùn. Even if her husband is taking lórí care of ẹ̀jẹ̀ yá her, fà wá lé. because he máa ń bọ̀ her back home. ẹ̀jẹ̀ ilé wa wà lára The ẹ̀. blood of her household is bí yẹn submitted. sára Amẹ́ríkà. If one runs to America, bí ọba tí ìṣẹ́gun ogun tó wà nú ẹ̀jẹ̀. if one has not conquered the battle of the blood, yóò máa fara hàn lọ́wọ́. is he going to be manifesting there? báwo lè yẹn ṣe bọ́ lọ́wọ́ ẹ̀. How can one be free of this? I will tell you the two solution Màá sọ ọ̀nà àbáyọ méjì. that can make you to free from the problem of the blood. Èyí tó lè mú kí ènìyàn kó bọ́ lọ́wọ́ ègún ẹ̀jẹ̀. ogun ẹ̀jẹ̀. ẹ wo bí. Listen. number one. Èkíní. ẹ gba Jésù tán yányán. Accept Jesus totally. ọ̀dọ̀ ní kéèyàn gba Jésù lájì. Is different to have ọ̀dọ̀ Jesus. ní kéèyàn gba Jésù pé mi náà lọ church. Is different that I have accepted Jesus and I'm going to ọ̀dọ̀ ní church. Jésù pé wọ́n lè revival. And is not different is Jesus of wọ́n gba revival. ti kú. You are going to accept him, death and life. wọ́n gbà pé kò sí option. You are going to accept him, no more option. èmi tí mo ń wàásù wájú yín. I that am preaching before you. tọ́jà ẹ̀rọ orí ọ̀fẹ́ tí mo fi lè ṣẹ́ ogun yẹn. Look at me. tí àwọn yẹn bá ti tí wọ́n bá bẹ̀rẹ̀ orin. If those people start singing, àwọn náà máa sọ pé mò ń tẹ̀síwájú lọ́nà. I'm going to upward way. gbogbo kèsì. I'm pressing, lójoojúmọ́. pressing on daily. mo gbàdúrà bí mo ti lọ. As I go. Olúwa jọ̀ọ́ Lord. èmi. Lift me up. ẹ wo bí. Look at. bẹ́ẹ̀ bá ti lè gbà á ti kú sí yè. If you can accept him, death bẹ́ẹ̀ and dẹ̀ life. sá fún ẹ̀ṣẹ̀. And run
for sin. ọ̀sá fún àgbèrè. You have run for fornication. ọ̀sá fún ọtí mímu. Run for drunkenness. ọ̀sá fún àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké àti ńlá. And run for literal ẹ wo bí sins. lọ́jọ́ gbogbo ìlà ṣe pátápátá. Battle will be gbogbo ìlú odijú ẹ̀. everyone close your eyes. mi ò ní pè ọ́ síta ń bí. I will not call you out here. mo fẹ́ gbàdúrà fún ọ níbikíbi tó bá wà. I want to pray for you anywhere you are. wọ́n tó ṣe tán báyìí. You that you are ready láti now tó Jésù rẹ gbà. to rededicate your life to ọmọ Jesus. fún ọ máa ń dáwọn ẹ̀ṣẹ̀ kan. You know you commit some sins. ìwọ kò sún ìgbàlọ́ kan. And you are not sure of the salvation of ọmọ your soul. bóyá Jésù bá dé gan bóyá ló lè lọ. You don't know if Jesus coming. àyè ń já torí pọ̀ ń gbọ́ pé ìpè ó dùn ọmọ mi tí ó dùn bọ́ sí. You are afraid because you are hearing torí coming pọ̀ from. ó ti fi ìgbà kan sáko lọ. You have ọwọ́ fẹ́ lost. tún Jésù yẹn gbà. And you want to come back home. mo dúró bí orí ọ̀fẹ́ Ọlọ́run tá a fún mi láti dúró níwájú yìí. As the grace of Jesus. tí n bá fi gbàdúrà fún ọ bẹ́ẹ̀ lónìí. If I pray for you, dandan some ṣé possible. ìgbàlà rẹ parí nìyẹn. And the wall of gbogbo èyí ó dijú ẹ̀. everyone close your eyes. àwọn tó bá fẹ́ tún Jésù yẹn gbà. People that want to tí wọ́n accept ṣe Jesus ìpele again tuntun lónìí. and make new decisions ẹ fi today. ọwọ́ yín sókè. Raise your hands. ẹ̀yin tẹ́ fẹ́ tún Jésù gbà. People that want to accept Jesus again. tẹ́ fẹ́ kí Olúwa parí iṣẹ́ ìgbàlà yín I lónìí. want Jesus to finish the work of the ó ṣe ní salvation àṣepé. and perfect it. tẹ́ fẹ́ kó ayé èṣù ẹ̀ṣẹ̀ sílẹ̀. I want to leave sin gbé and sókè death. dáadáa. Raise your hands. do it very well Ẹ ṣe dáadáa. and follow my instruction. Kẹ́sì tẹ̀lé ọ̀rọ̀ ẹnu mi. thank you Jesus. O ṣe Jésù. áńgẹ́lì àánú ti ń sọ̀kalẹ̀ báyìí. Angel of mercy are coming down now. pẹ̀lú ìwé ìyè lọ́wọ́ wọn. With the book of life upon their wọ́n sì hands. gbé ìwé láti kọrúkọ àwọn kan tí wọ́n In ti ṣe their tán. hands, and they are ready to write the name of some people that are ready. bó o ti gbé sókè yẹn wá ṣe ilé àyà ẹ. And now put it on your chest. wá sọ tẹ̀lé mi. And say after me. gbé ilé àyà ẹ dúró Put sókè it sókè. on your chest. sọ pé Jésù. Say Jesus. má ti ju ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ Don't sọ́sọ́ be mi. a mo ṣe shy tán. person. Say sọ Jesus. pé Jésù. Jesus, mo ṣe tán. I'm ready láti fi ayé mi fún ọ. to give my life to you. láti gbà ọ́ ní Olúwa àti olùgbàlà. To accept you as Lord and Savior. mo gbàgbọ́ pé I believe o kú nítorí mi. you died because of me. o sì jíǹde ní ọjọ́ kẹta. And you resurrected the third mo day. gbàgbọ́ pé And I believe that torí mi ló ṣe kú. you died because of me. mo gbàgbọ́ pé I believe torí that mi ló ṣe jíǹde. you resurrected because of me. mo jẹ́wọ́ rẹ I confess you ní Olúwa as a Lord àti olùgbàlà mi. and my Savior. Jésù. Jesus. sọ́sọ́kè sọ pé Jésù. Say Jesus. gba ọkàn mi là. Save my soul. ẹgbẹ́ ọwọ́ sáyà yín. àkọ́ wípé It's written. ẹnu la fi ń jẹ́wọ́ sí ìgbàlà. This command ọkàn ni a ti fi ń confession. pàgọ́ sí òdodo. And you Ọlọ́run gbogbo àwọn ọ̀gá tó ṣetán níwájú ẹ lónìí. everyone that is ready for gbogbo you. ìyẹn bá ń bá wọn sàmẹ́. Everyone say amen with them. orúkọ rẹ kọ́ wọnú ìwé yìí. Then shall enter book of life. ẹ̀mí máa lọ máa dẹ́ṣẹ̀ máa kọ́ wọnú ayé rẹ. And sin no one enter into you. kó o máa rí Jésù They lójoojúmọ́. sing Jesus daily. kí ọ̀nà rẹ̀ kọ́ máa yí ọ sí i. May you understand. Jésù Olúwa wa. In Jesus' name. Are you ready? ẹ ti ẹ̀kọ́ pàtẹ́wọ́ fún Jésù nù. Clap for Jesus first. abẹ́ wọnú àdúrà. You want to enter. ẹ ká wọ ayé méjèèjì sókè. Raise your twins like hallelujah ńlá kan wá tuntun ní kó. ó yẹ ẹyin Olúwa ló go. ẹyin dáadáa. glorify. ẹyin tó wà lókè yẹyin. People at the top. Jésù Olúwa wa. In Jesus' name. ẹ̀yin tẹ́ wà ní inú ìjọ ìdákẹ́dẹ́ ẹ̀yin tẹ́ wà lórí pẹpẹ yìí lórí gáládì. People on the ó gallery. yẹ kí hallelujah kẹ́jẹ́ sọ ooo. ṣé ẹni bí tí wọ́n ṣe rí ó yẹ kí tí ẹjẹ́ gbọ́ ooo. àwọn wo ló win. Who are the winners? ok ẹjẹ́ bí wọ́n wá dàpọ̀ káwọn òde ṣe rí ó yẹ kí hallelujah kọ́. Everyone. ó yẹ ẹ̀yin ló go. Glorify God, glorify God, glorify God. ẹ̀yin dáadáa. Glorify God, glorify ẹ̀yin God. dáadáa. Glorify God. ẹ̀yin dáadáa. Glorify Jesus. ẹ̀yin dáadáa. Glorify Jesus. Amen. ṣé àwọn kan wá ń ta. People that are outside. ẹ̀yin tẹ́ wà ń tẹ̀ kí hallelujah kan. People outside, class your hallelujah. ẹ ṣe ẹtira mo ti rí yín. Well done, I've seen ẹ you. dúró dáadáa sà. Stand right, everyone. amen. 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 tí n bá ti ní ẹ pè é. When I say you come, ẹni orúkọ you Jésù. shout the name of Jesus. ẹ fi ju ẹwà dákẹ́ ẹ má sọ̀rọ̀ o. Close your eyes, you will not speak anything. ẹ̀mẹ́ta lẹ̀ ń lọ. You are going 3 times. ẹ sá pèlè kan ṣoṣo. Call it 1 time first. ẹ dákẹ́. And keep quiet. àdúrà mẹ́ta la fẹ́ gbà. We want to pray to your people. ẹ pè bí àrá. Call it like thunder. orúkọ Jésù. The name of Jesus. ẹwà dákẹ́. And
and you keep. Oh yeah. Yes. Did you have it? Close your eyes. Yes. And remember, you are going the second time. Speak very well. So power will go forth. And all your blood, God Lord shall pass. And don't play with anyone. Oh yeah. Jesus. Yes. Aha. Aha. Yes. Aha. Ọwọ́ iná tí ń rìn lọ láàrin wa. Out of fire is working your midst. Ẹ lọ lẹ́ẹ̀kẹta. You are going the third time. Tẹ́ ẹ bá ti pè é. When you call it. Ẹni agbára jíǹde o. Power of resurrection. Wọ́n ló mi. Enter into me. Sọ mi lálágbára. And make me powerful. Àdúrà tẹ́gbà nìyẹn o. That's the first prayer. Ẹ múra dáadáa o. Prepare yourself. Bẹ́ẹ̀ ṣe pè é. As you are calling it. Bẹ́ẹ̀ ni wàá rí ìfọwọ́kàn ẹ̀. So you shall experience this stuff. Orúkọ jẹ́. Agbára jíǹde o. Power of resurrection. Ló mi. Enter into me. Ó yá àdúrà. Yes. Ó yá wọnú mi lọ. Aha. Ẹ sọ̀rọ̀. Speak. Repari mo sunda yanda. Ekekede mo. Àtàyè àbẹ̀dà mo sunda yaba. Ẹ sọ̀rọ̀. Speak out. Ẹ sọ̀rọ̀. Speak. Agbára. Power of God. Àṣẹ àti agbára. Authority of God. Speak. Now. Jésù. Olúwa wa. Jesus' name. Ẹ káwọ́ méjèèjì sókè. Raise your two hands up. Olúwa ní ká ẹ sọ lẹ́ẹ̀kan sí. The Lord says you should speak it one time. Orúkọ jẹ́. The name of Jesus. Call it out. Agbára jíǹde o. Power of resurrection. Wọ́n ló mẹ́. Enter into me. Yes. Ọfà abojì fẹ́ jáde lára ẹnìkan. Arrow of graveyard want to go out of someone. Ní láti bí ọjọ́ díẹ̀. Because some days. Alápọ̀nkú ló ń You bá. are having the dream that you are dead. Má jáde mi ò pẹ́ ní ẹgbẹ́ jáde Don't come báyìí. out anyone is Ó sì máa pè é jáde kò tí ì yá. I'll come but not. Èlé ìjẹ́ lára ni. But this one is your general. Ọfà yẹn fẹ́ jáde. The arrow is about going out. Ó ní agbára jíǹde o. Power of resurrection. Wọ́n ló mẹ́. Enter into me. Sọ mi lọ lágbára. Make me power. Wọ́n yá lúwà. Ẹ sọ̀rọ̀. Ya. Power of resurrection. Holy Ghost. Ẹ sọ̀rọ̀. Yes. Olúwa. Yes. Did you help? Close your eyes. Má sọ̀rọ̀. Don't speak anything now. Don't say anything. Yes. Ẹ̀mẹ́mẹ́mọ́. Holy Spirit. Kẹ́ tó ṣe àmì mẹ́ta ìbílẹ̀. Before you finish these three amen. Àmì ìdílé lára ẹnìkan yẹn. There must be a mark upon someone with Bẹ́ẹ̀ a bá mark. ti ṣe àmì. When you say amen. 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 Wà ní fire. You will say fire. After that. One time. Tó fi gbàgbó níwájú. Fire. You will shake your body like this. Ó mi ara rẹ dáadáa. Bó ti mi ìwọ mọ́ pàrọwọ́ yẹn torí ọ̀fà ara wọn kan jáde. Because ìjọba wọlé sí ọ lára. Come out, some people don't let you enter to you. Ọ̀yà àti sílẹ̀kùn àdúrà nìyẹn o. Don't of prayer. Ẹmúra. Prepare yourself. Fire. You shake all the part of your body. Ó mi gbogbo Shake ara it rẹ. very well. Ó mi dáadáa. Ẹmúra. Prepare yourself. Pàṣẹ. I decree. Mo rẹ́ iná lọ sínú agbo báyìí. I send fire out. Ìdè tó dì ọ́ lọ́wọ́ lẹ́sẹ̀. A pound that tie your legs and hand. Ọfà ojú kan náà lára. Arrow of stagnation upon you. Ẹmúra. Ó yọ jáde. Yes. Shout fire very well. Pali mo sunda ya. Fire of God. Pepe de ye fego. Fire. Ruma kanda yo na In the name of Jesus. Yes. Fire of God. Fire of Holy Ghost. Fire of Holy Ghost. In the name of Jesus. Yes. Oh yes. In the name of Jesus. Ẹ káwọ́
méjì sókè. Raise your twins up. Listen. Let us be silent everywhere. Ẹ jẹ́ kí ìdákẹ́jẹ́ kó Be wà. silent. Ẹ gbọ́ mi. Ẹ pariwo. Shout. Orúkọ Jésù. The name of Jesus. Ẹ múra o. Orúkọ Jésù. The name of Jesus. Ẹ̀jẹ̀ ìdílé tó fà mí lé ogun lọ́wọ́. Aso battle, that aso blood that handle me over to battle. Bẹ́ lára mi. Cry in my body. Ẹ múra o. Ọkùnrin sọ̀rọ̀ dáadáa. This man speak out. Olúwalẹ́dẹ̀ tó wà ń bí. The Lord said there is someone here. Kíní kan bí ejò ọmọ ń fà tó bá ti bẹ̀rẹ̀ láti orí báyìí á wọ́ lọ gbogbo ara rẹ̀. Lísì ẹjọ́ pọ̀ torí mo lè má sọ lẹ́ẹ̀kejì ọ máa move láti orí ẹ̀ báyìí á wọ́ lu ara ipò ilẹ̀ ó wọ́ káàkiri. Is crawling around ó ti your wọ body bí àwọ̀ ká Olúwa nínú. The Lord says no. májẹ̀mú létí ẹ bí ọ sí. The covenant of olóòtú ọ̀mọ́lẹ̀ ní farahàn. is swore block you níbi down. tó ọba wọ̀ bá ti jìnnà. wọ́n wúlò kó déwájú sà. Let come kí before me. gbàdúrà fọ. Let us ẹ come. gbọ́wọ́ sókè. Raise your ẹ hands. gbọ́wọ́ sókè. Raise your hands. ẹ gbọ́wọ́ sókè. Raise your hands. ẹ gbọ́wọ́ sókè. Raise your hands. ẹ pariwo. shout. orúkọ Jésù. The name of Jesus. ẹ̀jẹ̀ ilé wọn tó so mí mọ́lẹ̀ bí ẹran. The blood of the household that tie me like gold. ó yẹ bẹ́ẹ̀. ó yẹ àdúrà. ẹ sọ̀rọ̀. yes. reteli masunda yaba. repopo sunda yanda kanda yabo. rima kandabo masunda yaba. ó yẹ bẹ́ẹ̀. lẹ́nu ẹ̀kọ́ sọ̀rọ̀. lẹ́nu ẹ̀kọ́ sọ̀rọ̀. bẹ́ẹ̀. ó yá. yes. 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 Olúwa wá. Mọ̀nbọ̀ Maldebu Malibu Sundayaba. Ẹ má kó lẹ́ẹ̀ dìde náà ro. Don't need an. Ẹ kọjú sí mi báyìí. Face me. Mo fẹ́ sáré gbàdúrà fún yín torí Olúwa ní The Lord says ọmọbìnrin kan wà ń bẹ̀ yẹn. there is a lady there. Ó fi ẹnu ẹ̀ mú ẹ̀jẹ̀ èèyàn báyìí. There is a woman, she suck blood of a woman Ẹni yẹn náà dẹ̀ mú ẹ̀jẹ̀ tiẹ̀. and the other person suck her blood too. Lọ́lá nìkan wà bí ó mú ẹ̀jẹ̀ èèyàn. The Lord says there's someone there, he drank someone's Tó bá blood. ti jú pé ò pọ̀. If you are not ashamed that people are Kámẹ́rà lè gbé ọ. or for you not to be Tètè covered, bọ́ta ní ìsìn torí ó kú bí ọdún díẹ̀. you could come out there because you made some Tí years wọ́n dá ẹ̀mí ọ̀tá rẹ̀ légbodò. that your life is about to go short. Wọ́n ní tí n bá ti gbé aago ìsórí ẹ̀. That Májèmọ̀ when yẹn I parẹ́. put this spell upon you, Ọlọ́run àwọn bàbá tó wà lórí pẹpẹ yìí ọmọ àti ọ sílẹ̀. our fathers will release you. Ẹgbẹ́ ọwọ́ yín sáyà yín mà. Put the Ẹ jẹ́ sáré pray fẹ́yìn torí tí mo fẹ́ ṣe ń bí pọ̀. Ẹ̀mí mímọ́ o. Ọlọ́run àwọn wòlíì. Àmì ni kẹ́ ẹ ṣe ẹ má kúnlẹ̀. Ẹ dúró bá náà. Yes. Ok ẹ kọjú sí pẹpẹ yìí. face the altar. Ẹ nawọ́ sí bí pẹ́fẹ́ gbà kan lórí àgbélébú. Raise your hands as if you want to receive something. Mọ ọ̀rọ̀ ẹ sẹ́ni ohun tí ogun yẹn á tán síbẹ̀ ni o. So tí má ti pè é gbogbo èèyàn tó wà nínú àgbo ẹ pè é lẹ́ẹ̀kan ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ẹ wà fọwọ́ gbé ẹ wà gbé sẹ́nu bíi pẹ́ mú kan. Put it in your mouth. Ẹ nawọ́ sábẹ́lẹ̀bù. Point to Ẹ the nawọ́ bẹ̀. point Ẹ there. fi gbàgbọ́ yín rọ̀ mọ́ bí ẹ̀jẹ̀ ti ń dà lára Jésù ní Káfárì. Going to your Ẹ múra o point. ẹ múra o ẹ múra o gbogbo èèyàn lẹ́ẹ̀kan náà pe ẹ̀jẹ̀ Jésù wọ́n dúdú dúdú. The blood of Jesus. Yes. The blood. Ọyẹ máa mú. Drink Ẹ the máa gbé blood. mu. Drink the blood. Ẹgbẹ́ mu ẹgbẹ́ mu ẹgbẹ́ mu ẹgbẹ́ sẹ́nu. Kò sẹ́yìn fún mi lẹ́sìn odò rí ni ẹgbẹ́ sẹ́nu yá. Put it in your. Yá kakun dayaba. Put it in your. Báyìí mo fún de báyìí kan dayabo. Aha. Ẹ̀mí mímọ́ díjú ẹ̀ gbogbo èèyàn. Close your eyes, everyone. Mo fún yín ní ẹ̀jẹ̀ Jésù mo bí àpò. I give you the blood of Jesus. Wọ́n ẹ̀jẹ̀ as tí ń pure. pọ̀ kiri ara yín. The battle of the blood. Lórúkọ Jésù ó yá dákẹ́. Ẹ di òmìnira látòní. You are free today. Ẹ ní kúrò ogun yẹn mọ́. You shall not assume about you. Rárá yàgò wà nù yín pé ó sì ọmọ rẹ̀ náà. There is a woman Ẹ there. gbọ́rọ̀ Olúwa. Yeah. Ó tó transfer látara rẹ̀ sára àwọn ọmọ. Transfer to. Ọ̀pẹ ló ti jẹ. Why suddenly? Ẹ là yẹ káwọ̀ yín báyìí.
ẹ máa la àyè yìí o, ẹ máa la àyè yìí o, mọ̀ ń bọ̀, ẹ sọ wọ́n báyìí. Raise your hand this way. Leave the place and go to your seat. Go to your seat, mama. Ẹ la àyè yìí. Ẹ gbọ́ wọ̀ yí báyìí. Raise your hand this way. Ẹ pariwo. Shout. Ẹ̀jẹ̀ ogun tí ń bẹ nínú àgọ́ ara mi. The blood of battle that is in my body. Ẹ̀jẹ̀ ogun bí a bí mi sí. The blood of battle of my household in my body. Lára mi. Cry in my body. Oh yeah. Ẹ sọ̀rọ̀. Oya ya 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 ya. Oya ya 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 ya. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Máa bẹ́. Oya máa bẹ́. Olúwa. Inú. Oya tú mi sílẹ̀. Ẹ sọ̀rọ̀ dáadáa. Ẹ̀jẹ̀ ogun òdílé. Ẹ̀jẹ̀ ogun lé wa. Jésù Olúwa wa. Díjẹ́. Close your eyes. Mo pe ẹnìkan lẹ́ẹ̀kan kò tí ì wá. I called someone the other time. Bá ti sọ lẹ́ẹ̀kejì kó mọ̀ wá mọ́. If I repeat it, you should not come again. Ráló mọ ẹ̀jẹ̀ yẹn báyìí. The Lord said the person drank a blood of Ibi ọwọ́ àmọ́ ṣeré mẹ́. Don't joke where you are. Orí ẹ̀jẹ̀ yẹn ké lára ẹ̀. Because the blood is still crying in your body. Ibi ọba wà bọ́yá tàbí inú ilé ká tó gbàgbá ìdílé. Outside or inside. Lọ́nà àtiwájú dọ́ba tí wá find your way forward. àti kó mẹ́. You are Ẹ lifted. fi ọwọ́ yín méjèèjì sókè. Lift your twins up. Ẹ pè lẹ́ẹ̀kan ṣoṣo. And shout it one. Orúkọ Jésù. The name of Jesus. Iná Fire. ẹ̀mẹ́ta. You call it 3 times. Ẹ̀jẹ̀ tí mo jogún lára àwọn òbí mi tó sọ mí sínú ogun. The blood I inherited from my parents that put me in battle. Ó yá bẹ́ lára rẹ̀. Dry in my body. Ẹ̀yin kan ò tí ì gbàdúrà yẹn Some dáadáa. people are not praying now. Mo fẹ́ kó sọ bí àrá. I want you to say like thunder. Ẹ̀jẹ̀ tí mo jogún lára àwọn òbí mi. The blood I inherited from my parents Ṣé àyànmọ́ sínú ogun. that put my destiny in battle. Ó yá bẹ́. Dry. Ó yá lọ. Sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ dáadáa. Ẹ sọ̀rọ̀ dáadáa. Bẹ́ẹ̀ lára mi. Jésù Olúwa. In Jesus' name. Jésù Olúwa wa. Ẹ múra dáadáa. Ẹ múra dáadáa. Prepare yourself. Ẹ múra dáadáa. Bẹ́ẹ̀ tí ọmọbìnrin kékeré kan lẹ̀ ń ṣe láti kọrin tán máa sọ ṣùgbọ́n tó bá lè pàtẹ́wọ́ dáadáa lórí igun If you níbi. can clap very well. Ogun tá ò bí mọ́ mi. Ogun tá ò bí mọ́ mi. Ọwọ́ tóra pa aláwọ̀nú ayé mi. Tóra pa aláwọ̀nú ayé mi. Ogun tá ò bí mọ́ mi. Tóra pa aláwọ̀nú ayé mi. Tóra pa aláwọ̀nú ayé mi. Ó kó mi sí wàhálà. Àbàdé ìdájọ́. Ogun tá ò bí mọ́ mi. Tóra pa aláwọ̀nú ayé mi. Tóra pa aláwọ̀nú ayé mi. Ó kó mi sí wàhálà. Close your eyes. Close your eyes. Close your eyes. Close your eyes. Sunday Kandayabu. Yes.
ṣíjú ẹ̀mẹ́ díjú ẹ̀mẹ́. Close your eyes, everyone. ẹ̀mẹ́ta lẹ̀ ń lọ. You are going 3 times. ìdè yẹn já lára rẹ̀. And the bondage shall loose upon you. ẹ múra dáadáa o. Prepare yourself well. kẹ́ ẹ tó pèlè lẹ̀. Before you finish calling. Holy Ghost. When I say Holy ẹ Ghost, sọ pé fire. everyone will shout fire. ẹ farabalẹ̀ àdúrà méjì ló kù tá a fẹ́ gbà. It's a main prayer point. Holy Ghost. díjú ẹ o. Close your eyes. Yes. àti bí orí ni ká ẹ ti bẹ̀rẹ̀. Start from the head dé gbogbo ẹsẹ̀. to the leg to the ọwọ́ toe. iná máa kọjá. Hand of fire sínú pass ikùn. sínú into the ìfẹ́. belly, stomach, nínú into the ẹ̀jẹ̀. intestine, into the nínú blood, ọpọlọ. into the brain. àwọn ọwọ́ ìdílé ń bẹ̀. Household fingers. wọ́n máa jáde kẹ́ni yẹn Let wà. them be removed and the person be aware. ẹ̀bọ̀ra tó máa ń bàjà lójú àlá yẹn. Those you fight in your kí àwọn dream, ogun ọ̀run lọ gbé wá báyìí. let also people go and ní break dídè. demons and bind them kó lè ṣubú níwájú ẹ. for them to fall before you. ẹ múra. Prepare yourself. ẹ múra. Prepare yourself. ó kú ẹ̀kọ́ o. Holy Ghost. Fire. Yes. Yes. ẹ̀mí mímọ́ o. Holy Spirit. ẹ múra o. ó kú ẹ̀kan ṣoṣo. It's remain one time. ẹ pé You call it. ẹ máa pe fáyà yẹn tẹ́ fi gbàgbọ́. You are going to be repeating the fire till you hear the bell. gbogbo bí ọfà ti wà lára ẹ ló máa gbé sọ́bẹ̀. Everywhere the hand of every ẹ̀jẹ̀ rẹ máa ṣòmìnira lónìí. and your blood shall be free. ẹ múra o. ẹ sọ bí àrá. You are going to say like thunder. ọwọ́ ọlá kan ara rẹ. An hand of fire will touch you. Holy Ghost. ẹ̀yin bá jẹ̀bú lẹ́ta bí ọ sí o. Yes. ẹ̀jẹ̀ lẹ̀. Yes. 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 Did you ever? Close your eyes there. Rekunda pali musundayaba. Yes. Spirit. Yes. Má sọ̀rọ̀, má pray. Don't pray now. Silent. Ẹ dákẹ́. Ẹ̀mí mímọ́ o. Holy Spirit. Ẹ múra dáadáa bí ẹ wà, ẹ múra dáadáa bí ẹ wà. Get ready where you are. Yes. Mo pàṣẹ. I decree. Èèwọ̀ tí ogun ayé rẹ̀ ń béèrè tí ó fi fi ọlẹ̀. The taboo that your battle is waiting for to release you. Ṣé àmì ọ̀yà fúnlé ìwọ̀jẹ̀ Is yìí? given today. Yes. Yes. Díjú ẹ̀mí ọ̀wà. Close your eyes where you are. Yes. Ibi ọ̀wà ni kò ti kígbe àdúrà yìí. Where you are, shout this prayer. À ń lọ gbàdúrà kejì rẹ̀ ó kẹyọ kan. We are going to pray the Mayfire Ẹ in number 1. kígbe. Shout Orúkọ Jésù. the name of Jesus. Ẹ múra o. Prepare yourself. Ẹ múra o. Prepare yourself. Ẹ múra o. Prepare yourself well. Ìdè tó dè mí tọwọ́ tẹsẹ̀ láti ilé wa. The bondage that tie me hand and leg from my household. Break. Múra o. Múra o. Prepare yourself. Ọkùnrin gbàdúrà yìí dáadáa. This man prayed this prayer very well. Ráyè. Ẹ múra o. Ẹ múra o. Prepare yourself.
Ẹgbàálẹ̀ kan náà. Pray one time first. Ìṣe tó tèmi lọ́wọ́ lẹ́sẹ̀. The bandit that tie my hand Ló ti lé wá. from my house. Ó yóò di àlùwà. You are going to sing this and let your hand be sang. Ẹ̀mí mi máa já. Ẹ̀mí mi máa já. Ìdè táyé fi dè mí o. Ẹ̀mí mi máa já. Ẹ̀mí mi máa já. Ẹ̀mí mi máa já. Ìdè táyé fi dè mí o. Ẹ̀mí mi máa já. Ọwọ́. Ìdè táyé fi dè mí o. Ẹ̀mí mi máa já. Ó yá. Ẹ̀mí mi máa já. Ìdè táyé fi dè mí o. Ẹ̀mí mi máa já. Ẹ̀mí mi máa já. Ẹ̀mí mi máa já. Ìdè táyé fi dè mí o. Yes. Did you hear? Close your eyes. Close your eyes. Yes. Then. Retura panda balima sundayaba. Yes. Yes. Then. Kí ẹ tó ṣe ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Holy Spirit. Ẹ ṣe àmì méje yìí. Listen, you are going to say 7 amen. Kí ẹ tó ṣe àmì méje yìí délẹ̀. Before you finish this 7 amen. Afẹ́fẹ́ ìtúsílẹ̀ yóò kọlu ẹ̀yẹ yẹn. There shall be wind of deliverance that shall come against many people here. Ọwọ́ yẹn kò lára yé kí a And kí. the evil hand shall leave your body. A gbàdúrà tó kàn yìí. And we are going to pray the last prayer. Ẹ múra dáadáa o. Prepare yourself Ẹ well. múra dáadáa o. Prepare yourself. Ibi ọwọ́ àmì méje bí àrá. 7 amen like thunder. Àmín, àmín, àmín. Kò tó ṣe é. Before you finish it. Ẹ̀mí mímọ́ o. Holy Spirit. Ẹ̀jẹ̀ májẹ̀mú. The blood of covenant. Èyí a ti bá ìran rẹ dá. That has been made with your generation. Èyí tó sọ nínú àgọ́ rẹ. That is flowing in your vein. In your body. It's blood. Yes, yes, yes. Yakakunda yaba. Limo sunde shanda yabo. Aha. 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 Ìwájọwọ́ dìde. Ẹ̀mí mímọ́ o. Holy Spirit. Yes. Yes. Yes.
burning. ẹ̀mí mímọ́ o. Holy Spirit. gbogbo èèyàn ó dojú ẹ̀ bẹ́ẹ̀. Everyone close your eyes. ibi dání ìwà múra kó tètè dé iwájú ń bí. This blessing, wherever you are, torí make inú sure àdúrà tí mo fẹ́ fi parí àdúrà yìí. because mi ò ní sọ kankan. I will not say anything again. olúwa ti sọ fún mi. The Lord has spoken to me. ẹ̀yin méjì ni. There are two people, ọ̀tọ̀ọ̀tọ̀ ní mẹ́sẹ̀gì yín sà. and you have different messages. lọ́wọ́ ní obìnrin kan wà ń bí. The Lord said there is a woman here. obìnrin kan máa ń yí káàkiri inú ẹ̀. Something rose bí in ọmọ. her stomach, ilé like ẹ̀sìn this, ọmọ o. and it's not baby. lọ́wọ́ nìkan wà ń bí sà. The Lord said there is someone ó there. máa bọ̀ ń ta ibi tó bá wà. Come here wherever you are. lọ́wọ́ ní ìnira ló máa ń fi látòrí dẹ́sẹ̀ bí wọ́n dèèyàn lóko. You feel pain as if one is tied from head to bí toe. wọ́n dèèyàn lórí lẹ́sẹ̀. As if they are tying one's head from toe to ẹjọ toe. ẹni tí mo fẹ́ fi kẹ́yìn rẹ̀. The last person, lọ́wọ́ ní ọ̀dọ́ ni. the Lord said the person is youth. ẹ̀mẹ́mẹ́mọ́ o. He's a youth. ibi ọba wà tíráì kò déwájú torí. Anyway, you want to make sure you come forward. àwọn agbára kan náà sí ọbẹ̀. There are some power that made you so. olúwa ni máa ń ṣe kà fún àwọn ọkùnrin. That you wicked ó sì men, máa ń gba nǹkan lọ́wọ́ wọn. and you take things from them. ẹni ò ní fẹ́ bọ́ ta yóò fẹ́ tìjú pa. The person will lórí know, tí mo fẹ́ sọ ilé díẹ̀. because this I want to say is olúwa ní ẹ̀mí àìmọ́ kan wà nú ẹ̀ tó máa fi ń di àwọn èèyàn. that there is an unclean spirit olúwa ló ní ní that ìgbàlá rẹ tí wọ́n bá fẹ́ wá ẹgbẹ́ ìgbẹ́ ẹni kan wá dúró sí. your deliverance will you come just come by my side. pé torí kì í ṣe ìwọ náà ọ sáré pé nítorí bá ti rò sí ìyàn tí ọ̀gá ayọ́dẹ̀ sẹ́mọ́ra. Anything bad you think of anybody will come to pass. àbí tó o bá ṣèṣì sọ̀rọ̀ sẹ́ni yẹn báyìí nítorí sọ yóò mú. And anything you say will come to pass. ó tètè. You will quickly know. ó lè ń jáde fún. ọmọ àdá fún ọ dóńbì èwo ni wọ́n ń bọ̀ fún. ẹ̀yin gbọ́ mọ̀mọ́ ẹ sọ sókè ó ní sákéwù lónìí ní ìgbàlá wọlé ẹ. Zacchaeus today. yes kí ló Shall ṣàlẹ̀ enter your house. ọmọ ń fìlì ìpara ni ẹ ẹ̀yin ẹ bọ́ síbí gbogbo èèyàn dìde dúró. Everyone stand iṣẹ́ up. kan ni gbogbo wọn jọ ṣe pọ̀ And it's àwọn not eléyìí yóò enough. wá ṣẹ́jù. And they are going to do it well. etí ń dí ọ̀mọ́lẹ̀ tí ń bẹ lára ẹ̀ á jáde. What ties you down and lives in your body will leave your lálẹ́ body. nìkan wà bí ó ti tó bí oṣù mẹ́ta tó ti sick. The Lord said there's someone gbogbo there ògùn náà like fo different. You have been given ṣùgbọ́n all síbẹ̀ medication. àìsàn yìí ọ̀lọ́ Yet the ibi sickness ọwà is ìwọ náà máa bọ̀ wájú bí o iṣẹ́ tí máa ṣe okùnṣẹ́ kan. It remain one thing. lọ́lọ́la àwọn tètè á tó pàdé ń bí. That ẹ̀dúró dáadáa again. ẹ̀dúró dáadáa Stand there. ẹ̀ẹ̀mejì lálẹ́ pè é. You are going to call it tó bá ti 12 pe Jésù lákòókò. When you call Jesus one time, ẹ̀jẹ̀ Jésù. the blood of Jesus, nígbà méjìlá. 12 times. ẹ̀jẹ̀ jáde ẹsẹ̀ dáadáa. Do it very well, people. You will say, I drink the blood of Jesus. ẹ bọ̀ mú. You will drink the blood of Jesus. èyí pé The Bible says, tí mo bá sì rí ẹ̀jẹ̀. if I see the blood, èmi ó sì rí wọn I kọjá. will pass over you. ọwọ́ kan yóò kàn ẹ́. And one hand will touch you. gbogbo odó ayé tí wọ́n gbé sínú ẹ̀. every fibro. If mortar, they ọba put in you. gbiná dànù. Every full pregnancy called my dali mo so dayaba. ribo kunde dali nayaba. ezunde tali bakunda yabo. bọ́mbọ̀ kí lẹ jáde fún. bọ́mbọ̀ iṣẹ́ tá a jọ ṣe ni. This is the work we have to do together. ẹ múra dáadáa dádì. Prepare well, ma. ẹ mú ọwọ́ ya kúrò lákàyè lójijì. jọ̀ọ́mọ́jẹ wo ṣètò ẹ o. Don't let it tempt you. ẹ̀yin náà wà lókè. People on calorie. olùwàní ẹ̀wọ̀n nìkan wà lókè ń bí. The Lord said there is a child of ẹ̀mí ìbínú náà fi ń gba gbogbo rẹ̀ tó wà and lọ́wọ́ the ẹ̀. spirit of anger they take bínú ju ṣe Ṣàngó lọ. that is spirit of bá a ṣe ń ṣe máa wà o ibi ẹ̀ ní kó o ti sọ̀rọ̀. here you speak out you shout the blood of Jesus lẹ́ẹ̀mejìlá gbogbo ènìyàn. 12 times 12 times mo ẹ̀jẹ̀ Jésù. you will now say I drink the blood of Jesus gbogbo owó ọ̀fà òkùnkùn lára mi. every poison of sickness èso ń dè mí lọ́wọ́ lẹ́sẹ̀ tó jẹ́ right sẹ́yìn. me and leg that does not allow me to rest pẹ̀lú fàmíyàn bàbá wa lórí pẹpẹ yìí. anoint our fathers on the ìjẹ̀yà yẹ́. and give his ẹ prayer pé Jésù ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mejìlá àdúrà.
The blood of Jesus. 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 Answer. The blood of Jesus. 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 I drink the blood of Jesus. You are delivered. Drink the blood. Say I drink the blood of Jesus. Drink the blood. Drink the blood of Jesus. You are free. You are free. In the name of the Father, and of the Son, and of the Holy Spirit. You will come for testimony tomorrow. In Jesus' name. Drink the blood of Jesus. Drink the blood. Everything working in your body. Everything working in your system. Working in your vein, your body. Yes. Everything is Yes. Ever feel it? In Jesus' mighty name. Amen. Let them be silent. Then. Yes. Everyone keep quiet. I bleed the blood. The blood of Jesus. Want to go? I bleed the blood. Hallelujah. Straighten them out. Etí tẹ́lẹ̀ ọ̀run àti láyé kí gbogbo ọkọ̀ máa ṣe ọpẹ́ tìlú olúwa ọ̀gbọ̀n ọlọ́run bàbá àkọ́gbà àwọn àmì wọ̀nyí yóò máa bá àwa tí a gbàgbọ́ lọ lórúkọ Jésù a máa lé àwọn ẹ̀mí èṣù jáde àbí ọlọ́kùnrin àwọn yóò dà á and we shall aid the sick. a ó gbé ètò lọ́wọ́ And we shall hold tí a tilẹ̀ mú ohun tó ní oró by any means àwàlà conscience shall be ẹ̀mí mímọ́ yẹ́mo pé ọwọ́ Kristi lé gbogbo yín pátá lay the hand of Christ upon you. ìdálé mo sún dàyàbá mo sọ ọfà ìsàn Every arrow of ohun tó ń ṣe ọ̀ látòrí dẹ́sẹ̀ that tie you from edge ohun tó ń rìn kiri nínú ẹ̀ that walk around in you, bí tí ọ̀tá gbé bẹ̀ that enemy plays, gbogbo èèyàn yóò ṣe àmẹ́ and everyone will say, oyè gbọ́ ìwòsàn. Thank you. Yes. Benny. Thank you. Sure. Yes. ọwọ́ mímọ́ Kristi ti rìn inú agbo. The only hand of Christ is working the ẹni congregation, fọwọ́ ka àwọn tí ò jáde yìí gan. and is touching people that are coming out. Share me, remember. àmì kan. You are going to say one name. bí olúwa ti ń bẹ bí ẹ̀mí ẹ̀ ti wà. As the Lord liveth and spirits alive, gbogbo bí a ti dì ọ́ tó mọ̀. everywhere you be tied unknowingly, o tó padà délé wá bí lọ́la. before you come back here, ó ní òmìnira. you are free. àṣẹ́gun. It is God.
ọyẹ máa láàyè yín bẹ́ẹ̀. Go back to your seat. gbogbo èèyàn gbọ́wọ́ ẹ̀ sókè. Everyone raise your hands. gbé ọwọ́ ẹ̀ sókè. Raise your ẹ hands. máa yára yín wò tí máa pe tẹsímọ́nì lọ́la. Checking your body when I come for the sọ song. jáde. You must come out. àdúrà kan yìí lọ gbà. And you are going to pray this one prayer. yes. ẹ gbé ọwọ́ yín sókè. Raise your hands up ẹ ké. and shout. orúkọ Jésù. The name of Jesus. ó ti àgbà lọ́wọ́ mi lójú oorun àti lójú ayé. Everything that was taken away from me physically and tó dá ti spiritually. kó kúrò lára mi. Everything that has been taken away from my olúwa dá padà. Lord, restore it to me. olùyàlúwẹ̀. ẹ sọ̀rọ̀. yes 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 ẹ sọ̀rọ̀ dáadáa. ó yá o gbogbo tá a ti gbà. Jésù Olúwa wa. Amen. gbọ́wọ́ ẹ̀ méjèèjì sókè. Raise your two hands up. ẹ múra dáadáa ẹ múra dáadáa ẹ múra dáadáa. Prepare yourself well. ohun tí ọ̀tá ti jágbà lọ́wọ́ ẹ̀. What enemy has snatched away from you? lálẹ́ yìí kan wà bí wọ́n gba nǹkan lọ́wọ́ yín lójú àlá ẹ̀ẹ́dẹ́ nígbà padà. The Lord said like some people here, the snatch is padà o. in your ẹ dream. máa jáde sí About to be ọjọ́ tí lọ restored. ẹ fẹ́ dá padà fún ẹni o. It's about to be restored. ọlọ́run ìpè yìí o. Raise your hands up. God of má this jẹ̀ mú àwọn wòlíì ńláńlá. government of grace prophet. má jẹ̀ mú Covenant tó dúró sórí pẹpẹ yìí. that stood on this altar. owó agbára tó ṣiṣẹ́ pẹ̀lú ìpè yìí. Hand of God and gbogbo tó ṣe sọnù láyé. everything you've lost in life. lórúkọ Jésù á dá In the padà. name of this restored. dúró dáadáa dúró dáadáa dúró dáadáa dúró dáadáa. Stand right, stand right. ẹ̀mẹ́mẹ́mẹ́ ẹ gbọ́ wá sókè. Raise your hands up. mo fẹ́ kẹ́ nìkan ṣoṣo kó pariwo àdúrà yìí. I want one person to shout this prayer. gbàdáadáa o gbàdáadáa o gbàdáadáa o Very well. gbàdáadáa o Pray it well. gbàdáadáa o. Pray it well. ohun tí a ti gbà sọnù lọ́wọ́ ìran mi. Everything they have taken away from my generation. ire tá a gbà lọ́wọ́ àwọn tó bí mi láyé. The best blessing they have taken away from people that mo came back gbà to me. gbogbo ẹ̀ padà. I restore ó everything. yá àdúrà. Everything taken away from my generation is restored to me. I recover all. I recover all. Mo gba gbogbo ẹ̀ padà. ẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ Speak, speak, ẹ speak. sọ̀rọ̀ Speak, ẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀. speak out. Olúwa dá padà. Is restored. ohun tí mo sọnù. Everything I lost. ohun tí a ti gbà lọ́wọ́ ìran mi. Everything I've taken away from my ní generation. ìran mẹ́rin. Third generation. Olúwa dá padà. Lord restore it. Jésù Olúwa wá. In Jesus' name. wá sí àmì mẹ́ta. You will say to the amen. ohun tí ìran rẹ ti sọnù. What your generation has tí lost. ìran mi sọnù. What my generation lost. ọkùnrin sàmì. This man say amen. mo rí ọ bí pọ́ǹ jáde bọ̀ láti ilé awo. I see you coming out of uncompleted building. mi ò ní kọ́ jáde o. I'm not saying you should come out. Olúwa ní The Lord says ọwọ́ rẹ lókè that you are having money. láti láti yà ní gbogbo ẹ ti dàrú mọ́ But lọ́wọ́. since last year, everything just went wọ́n wrong. jáde síta o. The Lord says, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni wọ́n ràn ọ́ lọ́wọ́. this one I want to say will help you. mo rí ẹnìkan bí There's someone there wọ́n ti ta ọkàn ẹ̀ lọ́fà ó ní heart disease. that wọ́n fẹ́ dọ́dọ̀ ẹ̀ lẹ́sìn wọ́n fẹ́ dọ́dọ̀ ẹ̀ wọ́n fẹ́ dọ́dọ̀ ẹ̀ wọ́n fẹ́ dọ́dọ̀ ẹ̀ àmì mẹ́ta tó sanra gan. Three thunderous amen. gbogbo tí a ti gbà lọ́ ẹ̀. Everything taken away from you. àlàáfíà tá a gbà lọ. The peace taken away. ìrànlọ́wọ́ tá a gbà lọ. Help that is taken away. ìbùkún tá a gbà lọ. Blessing that is scattered away. àánú tá a gbà lọ. And have mercy that was ojú rere tá a gbà lọ.
possible. ìgbéga tá a gbà. Promotion that is coming. ó yẹ wá. Come down there. làwùjọ ẹ. Open your eyes. ẹ wo bí. Look here. ẹ̀yin tí mo fẹ́ pè yí ẹ má dẹjà ẹ o. People I want to call, don't doubt it. bó o ní sìn. If you are not happy sáà now, ṣọ̀pọ̀ wá taná. but make sure you just come for tó prayer. bá dọ̀la When it's tomorrow, màá gbà lọ ẹ̀. I will take Ẹ wo it from sir. you. Look here. ìdápadà àwọn ògbó àwọn èèyàn kan ní. It's the restoration of some people's ṣùgbọ́n glory. bíbélì wípé awọ fún awọ. But scripture ó ti says, skin for olúkúlùkù skin. ní. What if rẹ̀ man díẹ̀. has, he will use ẹ to wo live bí his sà life. Look ó máa here. dára fún yín. It shall be well with you. ẹ̀yin yẹn ẹ máa wá tó bá dọ̀la. You will àbẹ́ tó come- bá ní sìn wá drop ẹ̀. When it is tomorrow, people that ask it today. ilẹ̀kùn àánú ò ní tì mọ́. And God mercy shall not be closed against you. ẹ wo bí sà Look at me. látòrí 10,000 to 2,000. From 10,000 naira to 10,000 2,000. to 2,000. Ẹgbẹ̀rún mẹ́wàá sí ẹ̀yin ẹgbẹ̀rún yẹn méjì. 21. Like ẹ 21 wo people. tí má ti ní kẹ́ gbàdúrà ẹ̀ lẹ́sàárẹ̀ wá torí mo When fẹ́ I fi say máìkì to lẹ́yìn. pray, I'm about dropping the mic just àti run nǹkan tó there. ló wá ní ṣe fún yín. I will tẹ́ ẹ bá do ní what- ṣe ẹ filẹ̀ tẹ́ ẹ bá ní ẹ wá padà wá lọ́la. If you have today, you can give. But Ẹ má if you ṣeré don't sá o. have, bring it tomorrow. láti 10 to 2. From 10,000. ẹ gbé ọwọ́ yín sókè. tí ń gbà yín tẹ́ bá mọ̀ pé bí mo ti sọ̀rọ̀ yìí. People that know lọ́wọ́ àti ẹ̀fẹ́ kólódùmarè ó ṣe tó ti ní ńlá òdìdíla tó ní ọ̀tá yé lára bẹ́ẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ And the one lẹ́yìn ìpàdé yìí after this ẹ program. fẹ́ dá ìbùkún ọ̀run gbà ẹ You want to tètè have síwájú sí blessing from heaven. I will pray for you you will go back if you have finish you will drop it. Màá gbàdúrà àwọn pé- sàṣekà bẹ́ẹ̀ lọ́la ẹ gbọ́wọ́ sókè. Raise your hands. ilẹ̀kùn àánú tó tì má àwọn ìrántá mi. Door of mercy Olúwa that fàánú closed sí against fẹ́mi. my generation, open by mercy. ẹ̀yin yẹn wá gbàdúrà yẹn wájú bí tí má ti pé àdúrà ẹ sáré dé bí ọ̀yẹ́gẹ́ tí máa bọ̀ bí o ṣe ń sọ yẹn. You're supposed to be ẹ coming. lóde yìí o ẹ máa bọ̀ bí o lójú o I will not wait. ẹ rìn kúrò níbi tẹ wá guess what èrèdè bí ìlẹ̀kùn àánú tó ti tì má àwọn ìran mi. Door of mercy that closed against Olúwa fi my ọwọ́ àánú sí fẹ́mi. hand of mercy, open it unto me. àánú ká sọ̀rọ̀ rẹ̀ nílé wa rí. Mercy that has never been spoken Olúwa about. torí mi bẹ̀rẹ̀. Start it from me. Olúwa ló má jẹ̀mú ìpè tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Use the covenant of this. Olúwa dá àánú sọ̀rọ̀ lórí mi. Let message. Olúwa àwọn tí. ó kó àwọn mẹ́wàá. It remains 10 people. ẹ ṣe kíá sẹ́ẹ̀rì tẹ́ ó ṣe. ó kú ẹ̀yin mẹ́wàá. It remains 10 people. ẹ̀yin tó bá fẹ́ lọ múnú mọ́tò kọ́kọ́ jáde síbí náà. If you want to go and take it from Everyone your is okay, sir. car, also come here. Raise your hands up. gbogbo ẹ̀yin tẹ́ ó kó àdúrà kan ní mo fẹ́ pè fún yín o. It remains. ẹ gbọ́ òwúrọ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà nínú àgbo yìí. Hear the word of the Lord, everyone in the congregation. ìrànlọ́wọ́ tó ti sọ̀rọ̀ rẹ̀ Help that has never been spoken ọ̀yà kó torí yín bẹ̀rẹ̀. shall start from you. ẹ gbọ́wọ́ yín sókè. Place ẹ your hand. gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí. Hear the word of the Lord today. ilẹ̀kùn tán tì nílé yín. The door that is closed in your household. ẹ jọ kí n tó gbàdúrà ìdílẹ̀ Before I finish praying, ẹ̀yin 21 21. 1,000 ẹ sáré sẹ́yìn àwọn yẹn. come with 1,000 naira. Come and join these people. ẹ̀yin 21 21 people.
Olúwa ní mo fẹ́ sílẹ̀kùn fún yín. The Lord say He ó wants tó to pé open for door 72 hours. ẹ ra àánú gbà. and you shall obtain mercy. níbi tẹ́ ẹ fọkàn sí àánú ó dìde mẹ́. Where you never expect mercy shall ẹ sáré come. kẹ́ ẹ mú kẹ́ ẹ máa bọ̀. Come with it. tẹ́ ẹ bá ní sí ẹ sáré ẹ sá kàkọ́ jáde If you náà. don't have it now, firstly come. mo ní 5 minutes n bí 5 minutes. I have will 5 drop the minutes, microphone 5 minutes exactly. tí n bá wá ti drop ẹ mo dẹ̀ fẹ́ gbàdúrà mẹ́ta fún gbogbo yín. And I want to pray mo dẹ̀ for fẹ́ sọ you. tó lùwà ní kí n ṣe fún yín lọ́la. And I want to tell you what God asked me to do tomorrow. fẹ́ sọ tó lùwà ní kí n ṣe fún yín ní ọ̀la. I want to say what God asked me to do mo dẹ̀ tomorrow. fẹ́ fi ṣẹ́jú márùn-ún ṣe gbogbo ẹ̀. And I want to do it in 5 minutes. lórí àwọn tó wá látọ̀nà jíjìn. Because of people that ẹ kó come. dáadáa. ẹ gbọ́wọ́ sókè. Olúwa ìwọ ló pàṣẹ fún sọ́mà You tí declare omi kì í fẹ́ tán nínú ẹ̀. that does not make water to finish in the sky. wọ́n lọ pàṣẹ fún òkú tí ẹja kì í tán nínú ẹ̀. And you decree unto the wọ́n lọ pàṣẹ fún ilẹ̀ tí òkúta kì í tán nínú ẹ̀. and on the ground ó that sì kẹ̀yìn márùn kan tẹ̀ kàn wò wá ràn mí tó ẹgẹ́ ti déwájú ti pẹ́. 5 people. ọgọ́ kẹ̀yìn márùn kan kàn sáà ń wò wá pé kí náà ń ṣe mẹ́ ẹ̀mẹ́ mímọ́ o. Olúwa tó pàṣẹ fún oòrùn tí jáde bí ọkọ ìyàwó ẹ̀. ẹ gbọ́ ògo yín yóò sọ̀rọ̀. mo lórí ọ̀fẹ́ tí a fún mi níbí àti májẹ̀mú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà lórí pẹpẹ Ọlọ́run tó rán wọn sí wa àti orí ọ̀fẹ́ Kristi lórí mi. ẹ gbọ́rọ̀ Olúwa ẹnìkan bẹ láàrin yín ògo rẹ tí ó gbà wọnú igbó dúdú kòkó ayé tí wọ́n fi dé ìràwọ̀ yẹn mọ́lẹ̀ àrá fọ́ dànù láì. ọfà aná kẹtàkó tó rí mi ó yọ jáde láì. ọfà àgbà náà fayọ̀ náà tí ò jẹ́ kó wọ́n dúró lọ́wọ́ ẹ lórúkọ Jésù ó yọ jáde láì. ọfà ìkórìíra tí wọ́n ta àyànmọ́ rẹ lórúkọ Jésù ó yọ jáde láì. bẹ́ẹ̀ ni yóò sòrò gbọ́ àdúrà náà ògbóni fún ọ Jésù. bí ẹ bá ti ń kúrò níwájú mi ìrànlọ́wọ́ tẹ̀ ò ní làágùn fún gbogbo yín tẹ́ ṣe dáadáa yẹ mo gbàdúrà fún yín bí Olúwa ti ń bẹ bẹ́ẹ̀ rẹ̀ ti wà ẹnikẹ́ni ọmọ bíi tí Olúwa gbé pẹ̀lú ọ̀rọ̀ sí nínú òun kàn jáde ó sì ń búgbà mọ́ kò sí ọpẹ́sàn tó lè tí ẹ fojú tó fi lè sọ̀rọ̀ àfọlọ́dúnmarè nìkan àṣírí yóò lè tú láéláé Jésù Olúwa wa. àwọn tó fẹ́ lọ́mọ yẹ lọ́mọ àwọn tó mú ti hàn lọ́dà ẹ̀yin tẹ́ ti fi lẹ́dà ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mu wá lọ́la dà ẹ jẹ́ rí yé ẹ̀yin tẹ́ fẹ́ wá lọ́la ẹ̀yin dà ọ̀nà òní dímọ̀ yín gàsì ní sẹ́yìn tọ́lá ni ẹ̀yin tọ́lá ẹ̀ máa lọ ẹ̀yin tẹ́ fẹ́ lọ mú wá nu mọ́tò ẹ̀ lọ mú ẹ̀yin tẹ́ fẹ́ ọ̀yà gbogbo èyí ó dìde. everyone stand up. àdúrà parí nìyí. This is the last prayer. ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè. Just raise your hands up. kò sẹ́ni tó máa wá bí tó máa wá lásán. There's someone that will be present there that will come in vain. Olúwa ní ọ̀la. The Lord says tomorrow. ìpàdé ìtọ́lá wà fún ìwòsàn. And tomorrow is for healing gbogbo àrùn. of all diseases. ẹ lọ sọ fún àwọn èèyàn ẹnikẹ́ni tó ní àìsàn kan lára kó máa bọ̀ wọ́n lọ́la. Know that has sickness. ìwádìí àti ìdápadà àwọn ògbó tó ti sọ. And restoration of lost glory. lórí abẹ́sẹ̀ lórí kábòdù. Because you want to walk ìyẹn ni pé that kò sí ògo fún there's no ìrántí more ọmọ. for their generation. ṣùgbọ́n àwọn ọmọ bọ́. But children are ẹ dúró dáadáa. lọ sọ fáwọn èèyàn tẹ́ máa ti rò pínlẹ̀ wọn tẹ́lẹ̀ ọ̀la abẹ́dá ògo padà. Tomorrow glory abẹ́ wo àwọn èèyàn ní aṣọ tuntun. and people are about to be clothed. ṣùgbọ́n má jẹ́ tó fọ́ tó fi débi lọ́la. Don't let it be for ọ̀nà ńlá fún orúkọ Jésù. and your way shall be open. èmi ni mo fẹ́ gbàdúrà fún yẹn gbọ́wọ́ sókè. Raise your hands. àmì kan tí Olúwa ti ń bẹ bí ẹ̀mí ẹ̀ ti wà. Lord, live on our spirits alive. gbogbo tí o ti sọnù sọ́wọ́ ènìyàn. Everything you've lost you àti sọ́wọ́ òkùnkùn. Olúwa ń dá padà the Lord bọ́ọ̀lù. is come to you. ọ̀yà gbọ́rọ̀ Olúwa. Hear the word of the Lord. ọfà tí a tá ó tí ò jẹ́ kí nǹkan rẹ̀ ó lọ bó àti kọ̀wé rẹ̀. That shocked you that does not allow things to be going normal. májẹ̀mú ikú àìtọ́jọ́. májẹ̀mú kú òjijì. Untimely and lórí ìrẹ́wọ́ yóò pa is sure upon you. wà wá sí àmì méje. We now say 7 amen. hallelujah mẹ́ta. 3 hallelujah. àmì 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 Yes. àmì àmì. 7 amen. That's it. hallelujah mẹ́ta. And 3 ẹ gbọ́rọ̀ Olúwa. Hear the word of the Lord. bí Olúwa ti ń bẹ.
As the Lord liveth, bí ẹ̀mí ẹ̀ ti wà. and the spirits are alive. ọwọ́ ọ̀tún Olúwa. The right hand of God. múra dáadáa o. Prepare yourself. lórúkọ Jésù